ẹ̀yin àyànfẹ́ ọmọ Ọlọ́run, mo kí yín káàbọ̀ sínú ìsinmi ti ọjọ́ òní. Àlàáfíà ni fún yín, ayọ̀ àti ìṣẹ́gun yóò jẹ́ ìpín yín. Èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church Lagos. Mo ń súre fún ẹnìkan lónìí pé láti àkókò yìí lọ, Olúwa yóò gbé ọ ga, Olúwa yóò sì ìwé ìrántí orere kàn ọ́ nínú ìrìn àjò ayé rẹ. Olúwa yóò fi ìdí rẹ múlẹ̀. Ayé kò ní sí ọ nípò, èṣù ò ní sí ọ nípò, ọ̀tá ò ní sí ọ nípò. Májẹ̀mú àti ìlérí Ọlọ́run fún ayé rẹ yóò wá sí ìmúṣẹ ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Jẹ́ kí a tẹríba láti gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, Ọlọ́run Ísírẹ́lì á gbé ọ ga, torí pé alágbára ni ọ́, torí pé aláàánú ni ọ́. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà sì di ara, ó sì bá wa gbé. Ó ń fi ògo ọmọ bíbí kan ṣoṣo hàn, èyí tó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Bàbá, gba ọpẹ́ wa bí a ti lọ nínú ọ̀rọ̀ rẹ. Olúwa ṣí wa létí, Olúwa bá wa sọ̀rọ̀, fòye ọ̀rọ̀ rẹ yé wa, jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ kó tẹ̀ sínú ọkàn àyà wa. Gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ó yè, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà, ó wà nínú ìwé orin Sáàmù, orin 100, Psalm 100. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa ó ní Ọlọ́run, ó ní ó dá wa, tirẹ̀ ní àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti yìn. Ẹ máa dúpẹ́ fún wọn, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò nípẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Orí ọ̀rọ̀ tí à ń kíyèsí lónìí, tí a ṣe àṣàrò nínú rẹ̀, ó ní fífi ayọ̀ sin Olúwa. Fífi ayọ̀ sin Olúwa. Ó ní ẹ wá sí iwájú rẹ̀, ẹ fi ayọ̀ sin Olúwa, ẹ wá ti ẹ̀yin tí ó rìnyìn sí iwájú rẹ̀. Ẹ fi ayọ̀ sin Olúwa, ẹ wá ti ẹ̀yin tí ó rìnyìn sí iwájú rẹ̀. Àpá láṣẹ fún wa láti sin Ọlọ́run, láti jọ́sìn pẹ̀lú ayọ̀ níwájú Ọlọ́run. Torí pé ìmọ́lẹ̀ Ọlọ́run ó ní ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ sínú ayé wa, tí ó sì jẹ́ orísun ayọ̀ wa àti àṣeyọrí ní ọ̀nà gbogbo. Ohun tó dára ni láti sin Olúwa, ṣùgbọ́n èyí tó dára jù ó ní pé bí a ti ń sin Olúwa, kí a ké sí àwọn ẹlòmíràn pẹ̀lú láti sin Olúwa pẹ̀lú wa. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ ìwàásù yìí lónìí yóò gbìyànjú láti dá àwọn ìbéèrè wọ̀nyí. Ìbéèrè àkọ́kọ́: báwo ni a ti lè sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ? Báwo ni a ti lè sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ? Ìbéèrè kejì ó ní wípé ọ̀nà wo la gbà sin Ọlọ́run ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ̀? Ọ̀nà wo la gbà sin Ọlọ́run ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ̀? Kí tilẹ̀ ló túmọ̀ sí? Kí ló túmọ̀ sí láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo àyà wa? Àwọn ìbéèrè mẹ́ta yìí ó ní ìwàásù tòní yóò gbìyànjú láti yànnàná rẹ̀ fún wa. Ará olùfẹ́, a ní láti sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Bí a bá ṣe léyìí, ó pè fún pé kí a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. A gbọ́dọ̀ wo ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ṣé a ti ní ìrírí ìgbàlà rẹ̀, ṣé a ti ní ìrírí ìràpadà, ṣé a ti ní ìrírí ìsọdi ọmọ. Lẹ́yìn eléyìí, a gbọ́dọ̀ wòye, ká wo sàkún ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa, ká sì ro ìbùkún wa, ká kà wọ́n ní ọ̀kọ̀ọ̀kan, ká wá wo àwọn tí Ọlọ́run ti ṣe nínú ayé wa. Nígbà tí a ń sin Ọlọ́run, a gbọ́dọ̀ sìn pẹ̀lú ayọ̀, pẹ̀lú inú dídùn, pẹ̀lú ọkàn ìdúpẹ́, torí pé Ọlọ́run ó ní orísun ayọ̀ wa, Ọlọ́run ó ní orísun àlàáfíà wa, Ọlọ́run ní orísun ìbùkún wa. A ní láti wá sí iwájú rẹ̀ tí àwa ti ọpẹ́ àti ìyìn, kí a fi ọkàn ìmoore wa hàn sí Ọlọ́run.
ìwé Deuteronomy orí 11 ẹsẹ̀ 13 ó sọ fún wa wípé ká sin Ọlọ́run pẹ̀lú gbogbo àyà wa nínú ìgbọ́ràn, kí a sin Ọlọ́run pẹ̀lú gbogbo àyà wa nínú ìgbọ́ràn. Ìrìnàjò ọmọlẹ́yìn Kristi ó pè fún ìgbọ́ràn. A ní láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run nípa fífẹ́ ìfẹ́ wa hàn sí àti nípa títẹríba fún àṣẹ rẹ̀. Ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 62 ó ní nítorí náà ẹ̀yin ará olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ sì máa pọ̀ sí ní inú iṣẹ́ Olúwa nígbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kìí ṣe asán níwájú Ọlọ́run. A ní láti dúró ṣinṣin nínú Olúwa láì yẹsẹ̀, kí a sì máa pọ̀ sí nínú iṣẹ́ rere gbogbo, kí a mọ̀ wípé iṣẹ́ wa kò ní já sí asán. Lórúkọ Jésù, iṣẹ́ ìsìn rẹ kò ní já sí asán. Ní gbogbo ọ̀nà rẹ Olúwa yóò bùkún fún ọ. Ará olùfẹ́, ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 23 dé 24 ó sọ fún wa wípé ká fi ayọ̀ sin Olúwa, ká sì bu ọlá fún orúkọ mímọ́ rẹ̀, nítorí pé nípa bíbu ọlá fún òun ni a fi lè rí ojú rere àti àánú rẹ̀ gbà. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 ó sọ fún wa pé ká jọ̀wọ́ ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, èyí tí ṣe ìtẹ́wọ́gbà. Ó ní èyí ni iṣẹ́ ìsìn wa tí ó tọ̀nà. Iṣẹ́ ìsìn tó tọ̀nà gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ó ní láti fi ara wa rúbọ pátápátá fún Ọlọ́run, kí a fi ẹbọ ọpẹ́ fún, kí a fi ẹbọ ìyìn fún. Bí a ti ń ṣe léyìí, ayọ̀ Ọlọ́run yóò gba ọkàn wa hàn ní orúkọ Jésù. Láti fi ayọ̀ sí Olúwa, ará olùfẹ́, ó pè fún wípé ká wá àkókò, ká ya àkókò kan sọ́tọ̀ láti jọ́sìn. Àkókò tí a yà sọ́tọ̀ gbọ́dọ̀ jẹ́ àkókò tó ṣe pàtàkì, tí a yà sọ́tọ̀ lójoojúmọ́ láti kọrin yìí sí Ọlọ́run, láti jọ́sìn sí Ọlọ́run, láti gbàdúrà sí Ọlọ́run, àti láti ka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. A ò gbọ́dọ̀ jẹ́ ohun tí à ń là kọjá àwọn ìṣòro àkókò yìí kó borí ọkàn wa mọ́lẹ̀ láti sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn. A gbọ́dọ̀ yàgò fún àwọn èrò búburú nínú ọkàn wa. A gbọ́dọ̀ yàgò gédégédé fún àwọn èrò èyí tí kò bá ìfẹ́ Ọlọ́run mu fún ayé wa. Bákan náà, àwa tí a ó sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn, a gbọ́dọ̀ yàgò fún àpéjọ àwọn èèyàn burúkú, ibùjókòó àwọn ẹlẹ́gàn, àti ká kúrò ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. Bí a ti ń ṣe léyìí, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ará olùfẹ́, àwọn ọ̀nà wọ̀nyí la lè gbà láti sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn nígbà tí a ń ṣe iṣẹ́ ìsìn wa fún Ọlọ́run. A ní láti wáyè láti jọ́sìn pẹ̀lú ayọ̀ àti inú dídùn pẹ̀lú ìdílé wa nínú àdúrà òwúrọ̀, ti ọ̀sán àti ti àṣálẹ́. A ní láti sìn pẹ̀lú ayọ̀, pẹ̀lú ijó àti inú dídùn. Ká má ṣe gbàgbé láti fi ọrẹ wa àti ìdámẹ́wàá wa fún Ọlọ́run tọ́kàntọ́kàn pẹ̀lú ìjólótítọ́ àti pẹ̀lú inú dídùn, torí pé Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ̀. A lè sin Ọlọ́run pẹ̀lú inú dídùn àti ayọ̀. A lè sìn nígbàtí a bá ń bẹ àwọn aláìní wò, tá a bá ń ṣe ìbẹ̀wò sí ilé ìwòsàn, sí ọgbà àwọn afọ́jú àti ọmọ aláìníyá àti ọmọ aláìní bàbá, tí a sì fi ẹ̀bùn owó, aṣọ àti oúnjẹ fún wọn. Bákan náà la lè jẹ́ ọ̀rẹ́ sí àwọn tí wọn ò rí légbé, tí wọn ò nílé láti gbé, tàbí àwọn tí wọn ò ní ẹnì kankan láti ràn wọ́n lọ́wọ́. Bíbélì sọ fún wa pé ká sọkún pẹ̀lú àwọn tó ń sọkún, ká ṣọ̀fọ̀ pẹ̀lú àwọn tó ń ṣọ̀fọ̀, ká sì yọ̀ pẹ̀lú àwọn tí ó bá ń yọ̀. A ní láti ran ẹnìkan lọ́wọ́, bóyá àwọn àgbàlagbà ní láti ràn wọ́n lọ́wọ́, tàbí àwọn tí wọ́n ṣe aláìní olùrànlọ́wọ́. Jésù Olúwa jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọdé, ó sì súre fún wọn. Bẹ́ẹ̀ náà ni àwa náà gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ sí àwọn ọmọ wa, sí àwọn ọmọdé. Ká ṣiṣẹ́ ìsìn wa láàrin àwọn ọmọdé pẹ̀lú. Ará mi olùfẹ́, láti sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn, ó pè fún pé kí o rí pé ìpè tí Ọlọ́run pè ọ́ ó dájú, ó sì wá sí ìmúṣẹ. Bóyá a pè ọ́ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, a pè ọ́ gẹ́gẹ́ bí olùkọ́ni, bóyá a pè ọ́ gẹ́gẹ́ bí evangelist, bóyá a pè ọ́ gẹ́gẹ́ bí àpọ́sítélì tàbí wòlíì tàbí
ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń darí orin fi tayọ̀tayọ̀ ṣe pẹ̀lú inú dídùn gbà tó ń ṣe léyìí Ọlọ́run nínú àánú rẹ̀ yóò bá àìní rẹ̀ pàdé. Níparí, sin Ọlọ́run pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀. Sin Ọlọ́run pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀. Láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa, pẹ̀lú gbogbo àyà wa, ó ní pé ká fi Ọlọ́run ní àfẹ́tán gẹ́gẹ́ bó ti wà ní ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 37 dé 38. Láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa, ó ní pé ká ní àfojúsùn pé lẹ́yìn ayé yìí à ń lọ sí ibùgbé ti Ọlọ́run, à ń lọ sí ìlú ọ̀run, pé a ó nípa àti ìpín nínú Jerúsálẹ́mù ti ọ̀run. Láti sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn, ó ń pè fún wípé ká tẹ̀lé àpẹẹrẹ èyí tí Jésù Olúwa fi sílẹ̀. Jésù Olúwa ni ó jẹ́ àpẹẹrẹ èyí tí a lè tẹ̀lé nínú gbogbo ìrìn àjò ayé wa àti ìsìn wa pẹ̀lú ayọ̀ sí Ọlọ́run. Jésù Olúwa jẹ́ àpẹẹrẹ fún wa nínú ìrẹ̀lẹ̀. Ó gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀, àwọn náà gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ó jẹ́ àpẹẹrẹ fún wa nínú ìfẹ́ ọkàn sìn, a gbọ́dọ̀ jẹ́ olùfọkànsìn. Ó jẹ́ àpẹẹrẹ fún wa nínú ìjólótítọ́, a gbọ́dọ̀ jẹ́ olótítọ́ nínú gbogbo ìṣe wa sí Ọlọ́run àti sí àwọn ènìyàn. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbọ́ràn. Jésù Olúwa gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu títí dé ojú ikú, àwa náà gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Jésù Olúwa jẹ́ ẹni tí ó ń bọ̀wọ̀ fún bàbá rẹ̀, tí ó ń tẹríba fún, tó ń forí balẹ̀ fún. Bákan náà ni a gbọ́dọ̀ fi orí balẹ̀ fún Ọlọ́run. Paríparí rẹ̀, a gbọ́dọ̀ fi ìfẹ́ wa hàn sí Ọlọ́run gẹ́gẹ́ bí Jésù Olúwa ti fẹ́ Ọlọ́run bí bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni kí àwa náà fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa àti àyà wa, ká sì fi ayọ̀ jọ́sìn ní iwájú rẹ̀. Ará olùfẹ́, wá sọ́dọ̀ Jésù lónìí, ọ̀la lè pẹ́ jù. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, kọ̀ ọ́ sílẹ̀, pinnu lọ́kàn àyà rẹ lónìí láti ṣe ìfẹ́ ti Ọlọ́run. Ṣe ìlérí kan pàtàkì fún Ọlọ́run pé látòní lọ, Olúwa, mi ò ní kùn sí ọmọ. Èmi ó máa sìn ọ́ pẹ̀lú ọkàn ayọ̀, inú dídùn àti ìjólótítọ́. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ bí o ti ń ṣe bẹ́ẹ̀ ní orúkọ ti Bàbá, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa. Bàbá, gba ọpẹ́ wa. Gbogbo ibi tí a ti kùnà, Olúwa dáríjì wá. Oore ọ̀fẹ́ tá a fi lè sìn ọ́ nínú ẹ̀mí ìdúpẹ́, nínú ẹ̀mí ìrẹ̀lẹ̀, nínú ẹ̀mí ìṣoore, nínú inú dídùn àti àlàáfíà lórúkọ Jésù ló fi fún wa. Gbogbo tó jẹ́ ìwúwo ọkàn, Olúwa mú kúrò nínú ayé wa. Gbogbo tó mú kí a máa kàn sí ọ, gbogbo tó mú ká máa pàjánù, gbogbo tó mú ká máa ṣàìgbọràn, Olúwa mú kúrò lójú ọ̀nà wa lónìí. Fún wa ní agbára àti orí ọ̀fẹ́ rẹ láti sìn ọ́ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ. Ká sì ní ipa àti ìpín ní ọ̀dọ̀ rẹ ní ìkẹyìn ọjọ́ ayé wa, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.